àṣe yìí ṣàmọ́dún o àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún ọdún èyí àṣe yìí ṣàmọ́dún o àṣe yìí ṣàmọ́dún o àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún ọdún èyí àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún èyí náà àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún ọdún èyí àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún ọ̀la lónìí o àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún owó lónìí àṣe yìí ṣàmọ́dún o ó ṣọdún ire lónìí àṣe yìí ṣàmọ́dún o. Mọ̀ríbà lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá takọtabo sílé ayé. Mọ̀rí àlámọ̀ tí mo níyàn mo dé o. Àyọ̀kẹ́ Akéwì mo tún ti dé sí gbàgede lónìí. Adéyọsọ́lá ló pè mí o. Ó ń pè Àyọ̀kẹ́ Akéwì dákun wá bá mi kọ̀rẹ́ mi tí ṣọjọ́ ìbí lónìí o. Ó ní wá bá mi kí Ọlásùnbọ̀ Ayọ̀ bá mi tí ṣọjọ́ ìbí lónìí. Tèmítáyọ̀ aya kí wá gbéra nílẹ̀ kò di ìdí ọdún ẹ̀ lóde. Àṣàkẹ́ ò ti ṣọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ tọkọta ìtètè níkú tó jọba lórí ọ̀rọ̀. Ìláyé Ọlọ́run ọba ò ní jẹ́ kó rá máyé. Ìwọ ò màmá nírò òfo ò nípò òfo ò ní gúnlẹ̀ sébùté òfo lágbára Ọlọ́run ọba. Mo pé pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀. Abẹ ní bẹ̀rí ọ̀bẹ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ á sì máa bẹ́ẹ̀ náwó. Òjòjò wá nílé ìṣòwò kó má ṣe báwọn nájà kòkòkò lára rẹ̀ ó máa bá wọn lé. Ọdọọdún lóró gbóngbó ọdọọdún lèrú wá ń wà ọdọọdún làwọn máa rí ẹ wò bí ìran lágbára dání wáyé. Àyájí wá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún ẹ lóde. Orí ò wá nílé ọlọ́dẹ̀dẹ̀ ọkọ tó fi ọ́ ṣàyà. Ò ní fi irun dúdú ṣopó lágbára Ẹlẹ́dùmarè. Ojú rẹ̀ ò wá ní rí bí lágbára Ọlọ́run ọba iṣu ọmọ ajiná fún ẹ̀ jẹ. Tèmítáyọ̀ Àṣàkẹ́ àpọ́nbẹ́pọ̀ rẹ̀ oníwà tútù bí àdàbà arẹwà lóbìnrin ni olójú èdè. Ayé ò ní jù ọ́ sínú kólòbó bí ẹ̀kọ́ yangan. Wàá yá wàhálà ni ò ní yáwọ́ ikú lágbára dání wáyé. Ìgbà rẹ tó ti dùn yín Ọlọ́run ọba ò ní jó kan láéláé. Ó yá jẹ́ wá máa fi ẹrẹ lé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ó wá di ilé ọ̀sà nílé bàbá rẹ òjò tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ máa tẹ́ nígbọ̀lá o. Ìwọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá. Ẹ̀yin lọmọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá. Ẹ̀yin lọ máa tẹ́ ní kí n tó gbọ́ rẹ. Ẹ̀yin lọ máa káwé ṣòwò o. Àṣàkẹ́ o. Ẹ̀yin lọ máa ká bí ìṣọ̀rọ̀. Ìwọ ìwòrì ìwòwò. Ìwọ tó dídẹrẹ́ pè tí ò lè pè tán tẹ́nu rẹ̀ fi kákò roboto. Ó dídẹrẹ́ ò tiẹ̀ jámọ́ bí ìwọ gbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Èrò jẹ̀ní àgbẹ̀ ẹ máa bọ̀ lọ́dọ̀ mi gangan. Ìjẹ̀ní àgbẹ̀ tí mo dòdò ọba kí n tó dúró. Olúgbọ́n àgbẹ̀ níyàn ọmọ bá ìyàmù. Olúgbọ́n àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń sá kẹ́kẹ́. Àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń bú àbàjá. Ìwọ tí ò bá ṣe oníkọlà yóò sì máa tẹ̀rọ nílé bàbá tó bí yín lọ́mọ. Àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń bùfẹ̀ tì mọ̀. Èrò ìwò bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ ẹ dúró. Ojú oró wọn nìyẹn ò jẹ́ kẹsẹ̀ ẹyẹ ó tó mi. Ìrò ọ̀kẹ́rẹ́ wọn ò jẹ́ kómi ọba ó tòrò. Bómi ọba ò bá wá tòrò mínímíní. Kí lẹ fẹ́ fi mú bọ̀bà? Kí lẹ fẹ́ fi mú bá jagun nílé bàbá tó bí yín lọ́mọ? Òòṣà méjèèjì ìwò wọn kì í jẹyán. Bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Balẹ̀balẹ̀ ògùn ni wọ́n fi ń tọrọ lọ́wọ́ ọba. Ọlọ́tún ní kò í ní ìyẹn ẹ̀yin lọ́mọ ẹrú lọ́fà. Ẹ̀yin lọ́mọ tún má bẹ́ẹ̀ òsì ní ìkọlà. Àgbẹ̀ ní wọn kì í gbowó là lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. Èèyàn tó bá gbowó là lọ́wọ́ ẹ̀yin gẹ̀gẹ̀rẹ̀ labẹ́ ń gé wọn lọ́wọ́. Ìwọ onílẹ̀kùn bẹ́ẹ̀ ni òní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí yín lọ́mọ. Èrò àgbẹ̀ ní tí mo dòdò ọba kí n tó dúró. Ìwọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́ rẹ ló ń porí kí bàbá tó bí ọlọ́mọ. Ó wá dílé ọkọ rẹ gangan tó fi ọ́ ṣàyà ó dílé Gíwá. Òǹdó ẹ kí mògùn ṣe bẹ́yìn lọ́mọ ajájá torítorí. Ẹ̀yin lọ́mọ jájá tẹ́ bá lẹ́yìn ò jájá mọ́. Ọ̀jàjà ṣóhun ni wọ́n máa kì í nílé ọkọ tó fi ọ́ ṣàyà. Ìrè ní mògùn ní ìyẹn ara ìlàgbẹ̀dẹ ọmọ awórin tún ríran. Àgbẹ̀dẹ ní ṣùṣù lọ́nà tìrè. Ìrè ni wọ́n ti bọ̀ ló bá mọ́ kọ́ wá. Èmi náà ní bá ọmú ṣubọ̀ lálágbẹ̀dẹ ọmọ rọ́wọ́. Níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́. Tọ́lọ́kọ́ táládà wọ́n máa rorò lọ́nà oko. Wọ́n pẹ́ lágbẹ̀dẹ mà ló kóṣù wa. Èjì lọ́tàn níyàn ọmọ adáradókun. Nílé àwọn ọkọ rẹ̀ gbọ̀ngàn tó fi ọ́ ṣàyà. Ṣàgádà lọ bẹ́ẹ̀ ti rè. Àṣàkẹ́ yóò wá níjà ṣèmọ̀jọ́ ibi tó ṣe lókè pẹ̀. Wọ́n pé bọ́dún bá ti dé pèrègùn àmàwọ̀ òtútù wálé ayé. Ọdún rẹ̀ lóde o. Àṣẹ ìṣàmọ́dún ọdún.
ayọ̀ ló máa ṣe lágbára dání wáyé. Happy birthday to you o. Ìgbà ọdún ọjọ́ kan ni láṣẹ ọba mi òkè. Tí wọ́n bá ń béèrè wípé ta ní kan rewì létí rẹ̀, Àyọ̀ká Akéwì lèmi jẹ́ o. Táyé lolú lórúkọ bàbá mi tó bí mi lọ́mọ Ẹ̀gbá ni mímọ́ lè ṣàbí agbóǹgbò àkàlà.